gbà ó. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà ó. Ayé ò bá ó, ó fọ̀rún ṣe ibùgbé. Ó parí sàpótí sísẹ̀, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà tó tóbi, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò bá ó fọ̀rún ṣe ibùgbé. Ọ̀run ò bá ó fàyè ṣàpótí sísẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò bá ó fọ̀rún ṣe ibùgbé. Ayé ò bá ó fọ̀rún ṣe ibùgbé. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó nílá, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò bá ó fọ̀rún ṣe ibùgbé. Ọ̀run ò bá ó parí sàpótí tìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà tó tóbi, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò bá ó fọ̀rún ṣe ibùgbé. Ọ̀run ò bá ó fàyè ṣàpótí tìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọmọdé mi sing hallelujah. Jehovah Jireh has done his well. Come and join me, sing hallelujah. Jehovah Jireh has done his well. Come and join me, sing hallelujah. Jehovah Jireh has done his well. Come and join me, sing hallelujah. Jehovah Jireh has done his well. Come and join me, sing hallelujah. Jehovah Nissi ti dá mi láre. Come and join me, sing hallelujah. Jehovah Jireh has done his well. Come and join me, sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me, sing hallelujah. Jehovah Jireh has done his well. Alábáyà lórókè yí ẹ kú iṣẹ́. Ọlọ́run sí òní yí ẹ kú iṣẹ́. Alábáyà lórókè yí ẹ kú iṣẹ́. Ọlọ́run sí òní yí ẹ kú iṣẹ́. Ọlọ́run sí òní yí ẹ kú iṣẹ́. Ọlọ́run sí òní yí ẹ kú iṣẹ́. Oríire mo oríire gbà ó. Ó ṣe mí lóore, ó ṣe mí lóore, ó ṣe mí lóore, oríire gbà ó. Mo ti rẹ́nu gbà ó. Ó ṣe mí lóore, ó ṣe mí lóore, ó ṣe mí lóore, oríire gbà ó. Ó ṣe mí lóore, mo ti ríre gbà ó. Ó ṣe mí lóore, oríire gbà ó.
lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ kó ó yẹ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá dídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run alára pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ kó ó yẹ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run alára pé o lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ kó ó yẹ jó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run alára pé o lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ kó ó yẹ jó fún bàbá. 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 Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ kó ó yẹ jó fún bàbá. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka o. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ayé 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 ayé. Ayé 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 ayé. Ayérayé làpáta tí mo gbójúlé o. Ayérayé làpáta tí mo gbójúlé. Ayérayé làpáta tí mo sinmi lé o. Ayérayé làpáta tí mo gbójúlé. Ayérayé ayérayé. Ayérayé ayérayé. Ayérayé làpáta tí mo gbójúlé o. Ayérayé làpáta tí mo gbójúlé. Ayérayé làpáta tí mo sinmi lé o. Ayérayé làpáta tí mo gbójúlé. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì. Onídùúró mi ẹ ṣeun o. Onídùúró mi ẹ ṣeun o. Onídùúró mi, dúró mi, onídùúró mi, onídùúró mi, kò ní sálọ, kò ní sálọ, kò ní jápa, kò ní jápa. Onídùúró mi, onídùúró mi, kò ní sálọ, kò ní sálọ, kò ní sálọ, kò ní sálọ. Onídùúró mi ẹ ṣeun o. Onídùúró mi ẹ ṣeun o. Onídùúró mi
onídùúró mi ẹ ṣé púpọ̀ onídùúró mi ẹ ṣé onídùúró mi ẹ ṣé púpọ̀ bó bá ṣe ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀ bó bá ṣe ènìyàn ló dúró ni wá ti jápa bó bá ṣe ènìyàn ló dúró ni wá ti máa sì rògùn onídùúró mi ẹ ṣé onídùúró mi ẹ ṣé onídùúró mi ẹ ṣé púpọ̀ onídùúró mi ẹ ṣé onídùúró mi ẹ ṣé púpọ̀ bó bá ṣe ènìyàn ló dúró ni wá ti máa sọ bó bá ṣe ènìyàn ló dúró ni wá ti jápa bó bá ṣe ènìyàn ló dúró ni wá ti máa sì rẹ́kún onídùúró mi ẹ ṣé Shaddai God, Adonai God, El Shaddai God, you are too much. El Shaddai God, Adonai God, El Shaddai God, you are too much. El Shaddai God, you are too much. Adonai God, you are too much. El Shaddai God, you are too much. Adonai God, you are too much. El Shaddai God, Adonai God, El Shaddai God, you are too much. El Shaddai God, Adonai God, El Shaddai God, you are too much. El Shaddai God, you are too much. Adonai God, you are too much. El Shaddai God, you are too much. Adonai God, you are too much. Ilé ni mo wà, àjò ni mo rò, ilé ni mo wà tí mo kó kìkì Jésù Olúwa. Akiri ṣẹlẹ̀, aṣọ́rẹ́ kiri bàbá máa kú iṣẹ́ o. Ilé ni mo wà, àjò ni mo rò, ilé ni mo wà tí mo kó kìkì Jésù Olúwa. Akiri ṣẹlẹ̀, aṣọ́rẹ́ kiri bàbá máa kú iṣẹ́ o.
iṣẹ́. Bàbá ẹ máa kú iṣẹ́ o. Ilé ni mo wà tí mo pé kìkì Jésù Olúwa. Kì í ṣe rẹ̀. Aṣèré kiri bàbá máa kú iṣẹ́ o. As far as the earth is far above the earth, you are exalted, unlimited God. As far as the earth stands, far above the earth, you are exalted, unlimited. You are exalted. You are exalted. You are exalted. You are exalted. Unlimited God, you are exalted. You are exalted. You are exalted. Unlimited God. As far as the heavens stand, far above the earth, you are exalted, unlimited God. As far as the heavens stand, far above the earth, you are exalted, unlimited. You are exalted. You are exalted. You are exalted. You are exalted. Unlimited God. You are exalted. You are exalted. You are exalted. Unlimited God. is the sound of victory. Hallelujah. Hallelujah. Let us shout of rejoicing in this day. Hallelujah. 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 Is the sound of victory. Hallelujah. Hallelujah. Let us shout of rejoicing in this day. Àmọ́ pé wá mú ìwà Olúwa. Ọpẹ́ sàn. Bàbá mi o, àlùfáà mi ni olówó orí mi. Ìbẹ́ni kọjá fọwọ́ fún gbogbo ilé nímú. Ọba ayérayé o, ẹni tí òkùnrin tó sá tí Jọ́dánì padà sẹ́yìn.
ọlọ́run tó fi ṣẹlẹ̀ sọ ẹ́sítẹ́rì tayaba. àmọ́ pé wọ́n á mú ìwà olúwa. mẹ́lẹ̀ ṣàìsàn pé bàbá. mẹ́lẹ̀ ṣàìsàn pé bàbá. òye Jésù ṣe fún mi ó pọ̀. Mẹ́lẹ̀ ṣàìsàn pé ó bàbá. òye Jésù ṣe fún mi ó pọ̀. Mẹ́lẹ̀ ṣàìsàn pé ó bàbá. mẹ́lẹ̀ ṣàìsàn pé bàbá. ẹ jẹ́ ká sọpẹ́ yẹn ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. ẹ jẹ́ ká wo ju owó wa yẹn ká fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. mo rò pé ká fi jó àti ẹ̀ tí ì gbé orin kankan gan. Let's show our gratitude. ó yẹ ká máa fi jó yẹn yin Ọlọ́run láì gbé orin kankan. ó yẹ jẹ́ ká fi jó yẹn yin Ọlọ́run bẹ́ẹ̀ láì kọrin kankan. ẹ jẹ́ ká yin Ọlọ́run ní ìrìnjó wọn o. àkókò ìrìn lélẹ́yìí. ẹ jẹ́ ká fi jó wọn yẹn yin Ọlọ́run. ó yẹ jó wọn yẹn rà children I can see you dancing. àwọn kò tí ì jó o. Some of us are not dancing. Somebody praise the Lord. Hallelujah. Can we put your hands together for the Most High God? Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ yẹn dáadáa fún Ọlọ́run. Together for God. Amen. Amen. Ẹ jẹ́ kí a jókòó. Let's have our seat. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìpè We yìí. appreciate the God of this mountain. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run màmá wa. We appreciate the God of our mommy. Wòlíì obìnrin Mary Ọmọlára Lárápé Prophetess Mary Omolara Alarape. fún àǹfààní mìíràn For the privilege and opportunity láti tún rí ọjọ́ kẹta to see the third day nínú ìpàgọ́ àánú in the convention of mercy. ẹlẹ́ẹ̀kejìlá irú ẹ̀. The 12th of it. Mo rò pé yẹ ká pàtẹ́wọ́ fún Ọlọ́run We yẹn able ni. to clap our hands. Ọjọ́ kẹta yìí ó lágbára. This third day is a powerful one. Díẹ̀díẹ̀ a ó máa lọ nínú We are rẹ̀. going little by little. Tí a bá wo mẹ́ta ó dúró fún Ọlọ́run bàbá When we look ọmọ at the third day, we look for the Trinity. àti ẹ̀mí mímọ́. The Trinity. So, ní àṣálẹ́ yìí Now tonight, àṣepé ni Ọlọ́run fẹ́ ṣe nínú God ayé wa. wants to perfect the things of our life. So ohun tí ó wá jẹ tó yẹ kí àwa ṣe gẹ́gẹ́ bí àwọn ọmọ Ọlọ́run. The things we have to do as children of God. Àkọ́kọ́ fẹ́ yìn ín ṣáájú ní ìrọ̀lẹ́ praise yìí. Him firstly. Tó bá wá di òru. When it's midnight, A wà láti wá fi adé lérí ìyẹn, a wà tún wá béèrè we ohun tí are a also fẹ́. going to praise Him and ask for what we want. So mo fẹ́ kó líkàlùkù wa báyìí. We want each and every one Ẹ of jẹ́ us ká máàkì pé èmi náà wá. to mark it that I'm available. Ò nínú ìyìn ti ìrọ̀lẹ́ yìí. Today's praises. Èyí tá a fẹ́ fi yin ìrọ̀lẹ́ yìí ṣe nìyẹn. That's what we are going to do. Èmi this wà ń evening. bí o I am here fún ire tèmi sọ o, fún àánú, for mercy, fún ìgbéga àwọn kan ò tí ì sọ̀rọ̀, fún àṣeyọrí, for fún grace, àlùyọ, for fún orí ọ̀fẹ́, for fún grace, ìgbéga, for fún ìrìn àjò ògo. for So movement of glory. èyí tá a fẹ́ fi ìrọ̀lẹ́ yìí ṣe nínú That's ijó what we àti are ayọ̀ wa going to do this nìyẹn. evening. Ọlọ́run ìpè yìí yóò sì ṣe bẹ́ẹ̀ fún wa. Amen. So gbogbo àwa tí a wá láti ibikíbi tí a ti wá We tó that have jìnnà come from different places that are far, tó súnmọ́ tòsí that is close and also far. ní orúkọ Ọlọ́run ìpè màmá wa In the name of the God of our mommy, a kí yín káàbọ̀, we welcome you. àmọ̀rírì yín, We appreciate you. inú wa dùn pé a sì rí yín. We are happy that we are seeing you. Àdúrà wa ni pé ní ìwòye ọdún tó ń bọ̀ ẹ̀rí yín Your yóò ti pọ̀ rẹpẹtẹ tẹ́ ò ní lè sọ́tọ́ Amen. lórúkọ Jésù Kristi. Amen. Àwa táwọn wà lórí ẹ̀rọ Those that alátagbà are náà watching us online, a kí yín káàbọ̀ ní we also ìrọ̀lẹ́ yìí. welcome you. A sọ fún yín wípé ìlérí tí Ọlọ́run ìpè yìí ṣe We tó say ti ń the ṣe promise tí ó sì God tún of máa this ṣe mountain have done yóò wá sí ìmúṣẹ nínú ayé come yín to lórúkọ pass in your Jésù. life in Jesus' name. Amen. Amen. À ń lọ sínú abala orin ìwé We are going to the hymn book now. CAC báyìí. Our CAC hymn book. So láti darí wa nínú ìwé orin wa To yìí, lead us in our hymn book, ẹ jẹ́ kí á kí káàbọ̀ pẹ̀lú let's àtẹ́wọ́ welcome síwájú our Ọlọ́run presence àlùfáà of God. Adéníyì. Can we put Pastor hands together for the Adéníyì. Most High God? Let's clap our hands. ẹ jẹ́ ká pàtẹ́wọ́ yẹn sí Let's Ọlọ́run ẹ clap jẹ́ our ká pàtẹ́wọ́ yẹn hands sí to the Ọlọ́run ẹ Lord. jẹ́ ká dìde dúró. Clap your hands there and be on your ẹ jẹ́ feet. ká Amen. Amen.
à ń tẹ̀síwájú nínú ìsọjí ti We shall àṣálẹ́ proceed yìí in this evening's program nígbà tí a ó kọ orin nínú ìwé where we sing from our orin hymn book, ti ìjọ ti apostoli ti our Kristi. CAC hymn book, A ó kọ orin hymn 115. hymn 115. Hymn 115. Hymn 115. Olúwa ìwọ ni ó yẹ láti gba ògo àti ọlá àti agbára. Hymn 115. Bàbá ẹlẹ́dàá wa gbọ́ orin yín wá láyé àti lọ́run. Bàbá olùbùkún ìwọ lógo àti ìyìn ọpẹ́ àti ọlá yẹ fún.
Amen. Jẹ́ kí a jókòó. Let's have our seat. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí We i. appreciate God once again. Tonight, Ní àṣálẹ́ yìí, we are glad to have our pastors in our midst. inú wa dùn láti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run láàrin wa. I want to recognize, firstly, A fẹ́ mọ rírì our pastor Olumide. Pastor Olumide. The Lord bless you, sir. I also want to recognize Pastor A Praise. fẹ́ mọ rírì Pastor Chris. The Lord bless you, sir. Amen. To lead us into a session of praise now. Láti tì wá wọnú ìpele ìyìn mìíràn. Mo fẹ́ kí a ṣetán láti fi gbogbo okun àti agbára wa yan Prepare Ọlọ́run. to use our power and our strength. Ohun gbogbo tó bá gbà wá láti yan Ọlọ́run, All words we can use to praise Him. ẹ jẹ́ ká ṣetán láti fi Let's be yìn. able to do it. So láti darí wa nínú orin ìyìn ní àkókò yìí, Now to lead us in praises this evening. mo fẹ́ kí a pa àtẹ́wọ́ nígbà tí We màá want kí you to káàbọ̀ clap sí our àárín hands wa. when we welcome Pastor Olumide, can we put Pastor our hands together for the Olumide. Most High God? Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù. Let's clap our hands to God. Hallelujah. Somebody shout hallelujah. Ìwọ tó mọ̀ pé wàá rírí ẹgbà nínú àjọ̀dún yìí, mo fẹ́ kó o dìde lórí ìjókòó tó wà yẹn. Kó máa jọ̀wọ́ ẹ̀ sọ́ba àwọn ọba. Lift your hands to the Lord. Ọlọ́run àwọn bàbá wa tó ń gbénu àwọn. God of our fathers. Àwọn màmá wa ní Olúwa That lókè is yìí. living in the life of our mommy on this Ọba àwọn Monday. ọba Olúwa àwọn Olúwa. King of kings, the Lord of lords. Òpè ní Ṣọlá. We bless your name, O Lord. Máa jọ̀wọ́ ẹ̀ sí. Orúkọ rẹ. It's worthy to be praised. Òun ni ọpẹ́ yẹ fún. King of kings. Ọlọ́run àwọn ọlọ́run. Lord of lords, Ancient of days, Àgbàlagbà máa oyè. jọ̀wọ́ ẹ̀ sí, máa jọ̀wọ́ ẹ̀ Begin sí. to lift your hands to the Lord. Call him by his name, Ẹ pè ní orúkọ rẹ̀. our redeemer, our helper, Òun ni olùrànlọ́wọ́ wa. our sustainer, Òun ni alátìlẹ́yìn wa. our buckler. Oh God, call him by his name, so what did we praise? Pè ní orúkọ rẹ̀. Ọlọ́run màmá wa, The God tó of our ṣe mommy. ńlá, tó ṣe ìyanu, He is doing wonders. ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Òpó mílíọ̀nù jalè kan, òpó sílára ilé Call wọ́. him his names. Òpó sílára ilé fàyà. Máa jọ̀wọ́ ẹ̀ sí. Lift up your hands His and word is to appreciate be him. praised. Òun We ni bless your name, God. We bless your name, Jesus. àti ọpẹ́ fún orúkọ rẹ̀. Ọlọ́run máa mi Mary, àyàlára pé we bless your name. We bless your name. We bless your name. Mo dúpẹ́ lọ́wọ́ máa mi ní ọ̀lẹ́ yìí fún àǹfààní tó fún mi. Thanking God for the privilege given Wọ́n mi ẹ̀ to ṣe me. gan ma. Mommy, thank you. Orí ọ̀fẹ́ yín á máa pọ̀ sí lórúkọ Jésù. Amen. Ẹ ṣiṣẹ́ débìrè lórúkọ Jésù. Amen. Somebody, hallelujah. Hallelujah. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ayé ìbá ti bẹ̀rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ayé ìbá ti bẹ̀rù mi dànù. Mo yìn ọ́ Jésù pé mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́ Jésù pé mo ní ọ láti máa sábà. Mo mọ rírì rẹ̀ torí Ni mo ṣe yàn. mo mọ rírì rẹ̀ mo mọ rírì rẹ̀. Everybody lift up your voice. Lift up. Ni mo ṣe yàn. Mo mọ rírì rẹ̀ mo mọ rírì rẹ̀. Torí náà ni mo ṣe ṣàbọ̀. Tẹ́wọ́ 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 gbà. Ọlọ́run mi ò bá mi. Jésù Jésù. Gbogbo ayé gbé Jésù ńlá, áńgẹ́lì ẹ wó lẹ́kùn, ẹ mú adé ọba rẹ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ńlá,
Angeli, Eworapu, Emuate, Ebarewa, Shirala, Aba. Majowesi, Majowesi, you are worthy, God. You are worthy. You're worthy. You are worthy. You are worthy. We bless your name. We bless you, Jesus. We bless your name. We give a praise, oh God. We bless your name, We bless your Jesus. name. We bless your name, Jesus. The Lord. Akapalia Yeah, manasata. we give a praise. Akapalia manasata. Emia wawali apalia. Ibani bibera apalia. Oko ninu oko malepolia bala. Agbára nínú agbára malepolia. Ekete nimo malebosta. Etelia manasata. Akapolia bala bala bala. Seleke pelia bosikede. Seleke bosikede. Seleke bosikede bala bala. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Mo fẹ́ ká yìn nínú ọ̀lẹ́ yìí dáadáa. Àmúlarí gbàṣà gèsè nípa ẹ̀ pàṣà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run màmá wa ló ń ṣàánú wa on daily basis, day by day. Oh God. Every second, people are dying. Yes, but the God of our Father, yes, the coming of God on this mountain, yes, Apalia mana shatalia, Eketelia balabalabala. Emi eniyan lásán tó ṣẹlẹ̀ eniyan. Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣẹlẹ̀. Are you sure? Mi ò fẹ́ yà mí lọ́kùn. Èmi ẹni orúkọ lásán tó ṣe lẹ́nìyàn. Orúkọ ilẹ̀ lásán tó ṣe lóògùn. Are you sure? Mi ò jọ ra mi lójú mọ́ ọ̀pọ̀ ẹ̀dùn wa. Malebo shatala manamana. You are worthy, God. You are worthy, O Lord, our God. Thank you, Jesus, for who you are. Thank you, Lord. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wó lọ́lẹ̀ fún, áńgẹ́lì ẹ wó lọ́lẹ̀ fún. Ẹ mú wá. Ẹ mú ayé ọba rẹ̀ ga. Ṣé lára àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn.
Receive my worship. Receive my worship. All of my worship. Receive my worship. Receive my worship. All of my worship. Receive my worship. All of my worship. Lift up your hands. Come on. You know what? It's between you and our God that called our mommy. Just call him. Flashback. Flashback. For what he has done. For what he has done right now. And for what we still do. Come on up. Come on up. Come on up. Are you ready to praise the name of the Lord? Yes, Jesus. Oh yeah, generations. Come on. After generation, keep praising you. There's no one sons you up. When I ask the Lord, what's been preaching? And he said, yeah. Generation, after generation, keep praising. There is no when I ask the Lord, then I ask the Lord, what is it He said, and He said, generations. After generations, come on, keep praising. There is no one says you are. Hey, when I ask the Lord, what is He said, and He said, you're the Father, you're the Holy One, Yahweh, Yahweh, Yahweh. Walking the sun, you're the Holy One, you're the Holy One, the King of Time. You are worthy, glorious, King of glory, heaven and the earth. you are mighty. Agune chamber one, Everybody got in the chamber. Odi mane mema, isi ikendu, osano bua, osano rame. Agune chamber one ni baba. Thank you, Jesus. Bàbá má jẹ́ sọ̀dí pẹ̀lú wájú ìfẹ́. Ìjọ tí mo jẹ́, ìjọ Jésù ni. Ìjọ tí mo jẹ́, ìjọ Jésù ni. Bàbá má jẹ́ sọ̀dí pẹ̀lú wájú ìfẹ́. See what the Lord has done in my life. You say, my Lord.
Now, see what the Lord has done in our lives. He's so marvelous. He's so marvelous. Oh, you say he's so marvelous. He's so marvelous. You say he's so marvelous. He's so marvelous. Come on. He's so marvelous. No be say at the place, now God at the praise. No be say at the place, now God at the praise. No be say at the praise, now God at the praise. No be say at the praise, now God at the praise. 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 When you see me dance, I thought I say winner man. When you see me dance, I dance like a winner man. When you see me dance, I thought I say winner man. When you see me dance, I dance like a winner man. Oh, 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 winner man. Somebody shout hallelujah! Hallelujah! Somebody shout Jesus! Jesus! See what the Lord has done. Hey! See what the Lord has done. What He waited for has come to pass. See what the Lord has done. Now testimony. See what the Lord has done. See what the Lord has done. What He waited for has come to pass. See what the Lord, see what the Lord has done. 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 What He waited for, what He waited for has come to pass. Come to pass. See what the Lord has done. You go run. You go run. Hey, Jesus, He grow. Let me see you like this. You have to do like this. Àwọn ẹ̀dá máa jù sí Jésù. Oh yeah now. Oh yeah no no Jésù lókè. Oh yeah no no ma. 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 You see the game. You see the game. Oh yeah no no ma. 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 You see the game. You see the game. Oh yeah no no ma. Oh yeah no no ma. Oh yeah no no ma. Manipulé la la. Tu le payes. Tu le payes du mal. Tu le payes du mal. Tu le payes du mal. Oh yeah ma. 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 Oh yeah ma.
Ọlọ́run àgbáyé. Ọlọ́run àgbáyé. You are mighty. Ọlọ́run àmì ní alára pé. You are mighty. Jágbéyàjú ọkùnrin ogun. You are mighty. Ọlọ́run àgbáyé. You are mighty. You are mighty. Yes, Lord. Praise the Lamb, oh my soul, oh my soul. May I worship His holy name. Sing like never before. Oh my soul, worship His holy name. Bless the Lord, oh bless the Lord, oh my soul. Hallelujah, and I sing hallelujah. Jehovah, Mary, oh Mary, He was in the and I sing hallelujah, and I sing hallelujah. Jehovah, Mary, we must see the living Jesus. And I sing hallelujah, and I sing hallelujah. Jehovah, Mary, He must be believed. And I sing hallelujah, and I sing hallelujah. Jehovah, Mary, Yeshua, Messiah, Lion of Judah, I will let you know. Yeshua, Yeshua, Messiah, Messiah, Lion of Judah, Lion of Judah, I will let you know. Make some noise! Can we make a joyful noise on the Lord? Mo fẹ́ ká pariwo ayọ̀ yẹn sọ Ọlọ́run bẹ́ẹ̀ yẹn. Make a joyful noise to the Lord. Somebody make a joyful noise unto the Lord! Amen. Amen. Bá a ṣe pariwo ayọ̀ yẹn, Prayer for us. Ọlọ́run ìpè màmá mi kò ní jẹ́ káriwo ayọ̀ yẹn kó dẹ́kun nínú ilé wa lórúkọ Jésù. Can we be seated? Ẹ jẹ́ ká jókòó. I told us earlier Bó ṣe sọ fún wa tẹ́lẹ̀. pé ijó wa, ìyìn wa, That our dance and thanksgiving, orin wa, our song, ọ̀yàyà wa níwájú Ọlọ́run. our joy before the Lord. A fi ń sọ fọ́lọ́run pé èmi wá We ni. are using it to tell God that I am present today. Pé mo wá láti wá gba ire. That I have come to receive blessing. Abala àkọ́kọ́ la That's the ṣe yẹn first o. part. We have done the first part. Sọ àwọn tá ì tí ì jó. We that have not danced, A ṣì lórí ọ̀fẹ́ abala we kejì still báyìí. have the grace now Láti darí wa nínú ìyìn abala to kejì lead yìí. us into another session of praise. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé Don't let us forget. èní ọjọ́ kẹta. Mọ̀mọ́, No. ó ti lọ. Ecclesiastes 12:7 ó ní, and the dust will return back to the earth as it was, and the spirit will return back to God who gives it. That is to say, a jẹ́ yẹ̀pẹ̀ lásán We are just a mere sand. tí kò bá sí èémí ẹ̀ nínú If wa. there is no life in it, if there is no Ọlọ́run life mọ́mì in mi us. Mary alárápẹ́ tó mú èmi àti ìwọ rí God ọjọ́ of òní. our mommy that allow us to see today,
Mo fẹ́ kó ṣe bí wòlíì tó sínwó díẹ̀ lọ́sàn-án kó yin ọba àwọn ọba. To praise the Lord this Tó evening. bá rẹ̀ ń tó bá kàn ń ṣe slow See lẹ́gbẹ̀ẹ́. someone that is behaving Jalè kan náà ọkọ̀ fún ní ṣíkò ọkọ̀ fún ní ẹ̀bù. just hit the Ọkọ̀ person. fi style gbé tí ẹ kó Or lẹ́gbẹ̀ẹ́. just use that to Kọ́rọ̀ take kó your bóyá o time ti from it. sínwín. They will think you are Ṣùgbọ́n crazy. ò sínwín. But you are not mad. Ó gbé ẹ̀mí Dáfídì wọ̀ ni. You are having the Come spirit on, of David. somebody shout yeah! Hallelujah. Hallelujah. Thank you, Lord. We praise you, Jesus. I want to say a very big thank you to my mother in the Lord, Mommy Mary Alarake, for this great privilege. Mommy, thank you very much. It's been a while, but this is my mom. This is our house. We belong here. I will always be here forever till Jesus return. Thank you, Jesus. Hallelujah. Thank you, Lord. Thank you, King of Kings and Lord of Lords. We bless your name, Most High God. You are worthy to be glorified. From the rising of the sun to the setting of the same, you remain the same. The Bible says, bless the Lord, O my soul, and let everything within me bless his holy name. We say, everybody lift your voice, say, Aya, we say, we say, Ọlọ́run tó lágbára o. Yes, Lord. We praise. I will call
shall I be saved from my enemies? The Lord reigneth, let all evil love, let the rock of my salvation be exalted. The Lord reigneth, let all evil love, let the rock of my salvation be exalted. Say, Kosagbara, come on, Tadabiti Jesu. Everybody say, Kosagbara, children, Tadabiti Baba, Kosagbara, Kosagbara. We will say, Tadabiti Jesu. Everybody say, Agbara, hey, Agbara, hey, Agbara, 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 say, come on, Agbara, come on, Agbara, everybody say, Agbara, come on, Agbara, say, Agbara, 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 he's the mighty God, the Prince of Peace, Lords of Shadow, Lily of the Valley, Ancient of Days, Agbara, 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 you're the God of awesome wonders. I've tasted of your power. Say, Onishem, Onishem, you will shine with some of mercy, much more than I deserve. Say, Onishem, Onishem, hey, you're the God of awesome wonders. I've tasted of your power. Onishem, Onishem, hey, you will shine me so much mercy, much more than I deserve. My eyes have seen, my ears have wonders of your praise. Hey! Creation's bound in awe of him as we join to give you praise. Time you speak, time things around your aspiration has lifted me. You to go away, thou chains and thoughts that held me back. So, on the show, come on, you're the God of awesome wonder. I've tasted of your power. On the show, Go down. kéde o lónílé lálejò lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà orò tó fẹ́ kélé ní inú abúlé nìkan ni o àṣé kò dé gbogbo bíbá yìí o orò tó dọ́lọ́ lọ́wọ́ o inú abúlé nìkan àárín abúlé lórò ti fẹ́ ké orò dé bíbá yìí o gbogbo tó fẹ́ lọ ṣọ́ọ̀ṣì kó lọ ṣọ́ọ̀ṣì o èmi kò sì ń bọ̀ ṣọ́ọ̀ṣì o èmi náà sì ń bọ̀ ṣọ́ọ̀ṣì o kìrìsìtẹ́nìtì ni mí o so. Ó ṣàgbára tó dàbí ti Jésù. Ó ṣàgbára tó dàbí ti bàbá. yes, Lord. Ó ṣàgbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ. Ó sọ̀rọ̀, ó ṣàgbára tó dàbí ti Jésù. Ó ṣàgbára
Kò sórúkọ tó dàbí ti bàbá. At the mention of the Lord. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, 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 Orúkọ. Orúkọ. Agbára. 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 Rẹ́kọ̀pálíà. Agbára. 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 Okuku parada, Himalaya, Okuku Shidanu, Himalaya, Okuku parada, Ọlọ́run alára pé ti wọlé dé, gbogbo òkùnkùn ẹ ṣí dànù. Ọlọ́run alára pé ti wọlé dé, gbogbo òkùnkùn ẹ parada. Ọlọ́run mẹ́rin ti dé, gbogbo òkùnkùn ẹ ṣí dànù. Ọlọ́run Síónì ti dé, gbogbo òkùnkùn ẹ parada. Ọlọ́run Síónì ti dé, gbogbo òkùnkùn ẹ parada. Ìmọ̀lẹ̀ dé, ìmọ̀lẹ̀ dé, òkùnkùn parada. Everybody say, Ìmọ̀lẹ̀ dé, òkùnkùn parada. ìmọ̀lẹ̀ dé, Ìmọ̀lẹ̀ dé, òkùnkùn parada. Ìmọ̀lẹ̀ dé, òkùnkùn parada. Ìmọ̀lẹ̀ dé, òkùnkùn parada. Who is like unto thee? Oh, Lord, who is like unto thee? Oh, Lord, how long the lady who is like thee? Let's go! Glorious in holiness, fearfully praised, always true, He wonders. One more time! Who is like unto thee? Hey! Who is like unto thee? Alágbádá iná. Ọlọ́run Síónì àmọ́. There is oh yes, who is like thee? Hey, glorious in holiness, fearful in praises, always true, He wonders. Hallelujah. Òkun gbóhùn rẹ̀, afẹ́fẹ́ gbóhùn rẹ̀, ìjì gbóhùn rẹ̀, wọ́n dákẹ́ jẹ́. Even in the grave, nínú ìsàkú, Jesus is the Lord. Masute. There is no God like our God. Listen. Òkun gbóhùn rẹ̀, afẹ́fẹ́ gbóhùn rẹ̀,
the grave, even in the grave, Jesus is the Lord. Hey. There is no God like our God. Lion, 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 kìnìún. You are the Lion of Judah, lion, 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 lion. You are the Lion of Judah, lion, lion. Say lion, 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 lion. You are the Lion of Judah, lion. One more time, we say lion, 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 lion. You are the Lion of Judah, lion. Somebody make some noise to Jesus. Thank you, Jesus. Somebody make some noise to Jesus. We serve a mighty God. In Zion, in Zion, we serve a God that never fails. Jesus. Ọlọ́run òpópó là ń sìn níbí yìí. Ọlọ́run alààyè tó ń dáhùn pẹ̀lú iná là ń sìn níbí yìí. See, beloved, is very rare. Ó ṣe ohun àjèjì. Mi ò rí chọ́ọ̀chì yẹn. Má ṣòro yẹn. But because God is here. Hallelujah. Èṣù tẹríba. Somebody shout hallelujah. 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 Make some noise. Hallelujah. Make some noise. Shout hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Our God is good. Ọlọ́run wá dára. And all the time. What a mighty God we serve. We serve a living God that never fails. He's the Prince of Peace, the Rose of Shadow, Lily of the Valley, the bright morning star. Alágbádá iná jagunjagun òdi ọ̀run ọba o. Olórí ogun ni o. Ọlọ́run mi rí ha lára pé. Jagunjagun ọba ni. Sọ pé alágbára lọ́lọ́run o. Agbára, agbára, agbára yípo. Agbára. Abọ́sùwòrán ni. Testimony kan tó di ẹlẹ́yìn ọ̀tún sí o. Alágbára lọ́lọ́run o. Agbára, agbára, agbára yípo. Agbára. Alágbára lọ́lọ́run o. Agbára, agbára, agbára yípo. Agbára. Alágbára lọ́lọ́run o. Agbára yípo. Agbára. Alágbára lọ́lọ́run sẹ́mi o. Abọ́sùwòrán ni. Kí ló ń fọ́ bá pé ọba ẹlẹ́ṣẹ̀ ọba. Kí ló ń fọ́ bá pé ọba ẹlẹ́ṣẹ̀ ọba. Kí ló ń fi Jésù pé ọba ẹlẹ́ṣẹ̀ ọba. Kí ló ń fọ́ bá pèsè ọba ẹlẹ́ṣẹ̀ ọba. Sọ pé bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó.
Bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó. Jésù nígbà tí mo rí ibẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ. Bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó. Dádì, bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ. Àpáta ayérayé. Àpáta ayérayé. Àpáta ayérayé bàbá. Àpáta ayérayé. Àpáta ayérayé bàbá. Àpáta ayérayé. Owó lẹ́yìn kú, owó ní Jẹ́ríkò. Àpáta ayérayé. Ọlọ́run lórí wọn lẹ́yìn kú, owó ní Jẹ́ríkò lulẹ̀. Àpáta ayérayé. Àpáta ayérayé bàbá. Àpáta ayérayé. Àpáta ayérayé bàbá. Àpáta ayérayé. Ọba ńlá, aláṣẹ ayọ̀, aláṣẹ ìtura, dákun pàṣẹ ayọ̀ sáyé mi. Ọba ńlá, aláṣẹ ayọ̀, aláṣẹ ìtura, dákun pàṣẹ ayọ̀ sáyé mi. Ọba ńlá, aláṣẹ ayọ̀, aláṣẹ ìtura, dákun pàṣẹ ayọ̀ sáyé mi. Ọba ńlá, aláṣẹ ayọ̀, aláṣẹ ìtura, dákun pàṣẹ ayọ̀ sáyé mi. Alágbára bí ẹ̀rọ ẹ̀yà Júdà, kìnìún lé ẹ̀yà Júdà. Láìka pálíà màsúté kàpọ́ríà nìrèbè. Ọba tata bí ẹ̀rọ. Aláfẹ́ òde ọ̀run bàbá mi bàbá mi bàbá mi bà. Ọ̀rọ̀ bọ̀jú kan bàbá wẹ̀rù. Olórí ogun ọba ọba. Ìfẹ́ ńlá tó borí ìfẹ́ òfin. Owó lè kú tìpìlẹ̀. Alágbádá iná. Aláwọ̀ tẹ́lẹ̀ ọ̀run ní bàbá mi o. Ọlọ́run Mary. Ọlọ́run Mary. Ọlọ́run Mary. Tó ń dá pẹ̀lú iná àti àrá o. Olórí ogun ni o. Ọlọ́run Síónì. Àpáta ayérayé o. Olórí ogun ni o. Ọba ọba o. Múnimúni o. Gbanigbani. Lánilání. Wọ́niwọ́ni. Olórí ogun. Ọ̀rọ̀ lójú kan bá bá àwọn ẹ̀rù. Àrá ńlá tí ń sọ tí ayé ń wárí rìrì. Ẹkùn ọkọ̀ fọ́lá o. Olórí ogun. Ọ̀gágágá. Ayé òbó o. Ọ̀run òbó o. Olójú iná. Ọlọ́wọ́ iná. Bàbá mi ìṣìjà. Olórí ogun. Gbàngbàngbà. Jọ̀rọ̀jọ̀rọ̀. Ọ̀rọ̀ lójú kan bá bá òun. Ọba ńlá o. Ọba tí ń jẹ́ mi ni. Èmi ni máa ṣe bẹ̀rù. Ọlọ́run ìyanu o. Agbákúrẹ́ síríkẹ́. Akana Pọ́ríà. Isi ìkẹ́ndù. Ọ̀sẹ̀ nọ́bùà. Ọ̀sẹ̀ nílẹ̀mẹ́. Wígúwẹ́. Sọ pé Ọlọ́run bàbá lọ́la, èmi máa ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde, èmi máa ń lọ́wọ́ iná rẹ̀. Ọlọ́run alára kò ní. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ń ṣèyanu. Èmi táyé mi tọ́lọ́run ò jẹ́ owó oyè ń. Oyè ń jọ fún bàbá. Oyè ń jọ fún bàbá. Ó sọ̀rọ̀. Oyè ń jọ fún bàbá. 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 Come on, 1, 2, say. I feel like jumping. I feel like jumping. I wanna fò. Sọ́rí bí màmí ṣe ń fò. Tí màmí bá lè fò ó ní excuse o. Àwọn kan lè fò.
feel like jumping. I feel like jumping. I feel like jumping. I feel like jumping. I feel like shout. I feel like shout. I feel like shout. I feel like shout. Say, I feel like jumping. I feel like jumping. I feel like jumping. I feel like jumping. I feel like shout. I feel like shout. 1, 2, 3, we go. Why you never man no go for them no? It's a plan. Why you never man no go for them no?
bí bàbá mi lónìí rẹ̀. Ọmọ bàbá lèmi wọ́ lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù ṣe bí bàbá mi lónìí rẹ̀. What are you doing? I am dancing. Ọmọ bàbá lèmi wọ́ lèmi ṣe lèmi wọ́ nípa ìgbàgbọ́ nínú Jésù ṣe bí bàbá mi lónìí rẹ̀. Onaga, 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 Onaga. Is he walking? He's walking. Is he walking? He's walking. Is he walking? He's walking. Onaga, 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 Onaga. Just a breaking for myself. For myself. Just a breaking for myself. For myself. We have to plenty in my life. In my life. Onaga, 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 Onaga. What are you doing, sir? I am dancing. Stand up, come on, stand up for the champion, for the champion. Stand up, stand up, stand up, come on, stand up for the champion, for the champion. Stand up, stand up, come on, stand up for the champion, for the champion. Say stand up, stand up, stand up, stand up, come on, for the champion, for the champion. Are you ready? Say, èmi Olúwa ṣe lóore, ọ̀nà lọ sókè, ó ṣe mí o, ó ṣe mí o. Ọlọ́run lórí màmá mi ní jagunjagun òdi ọ̀run, arógun dáadé, arógun má ṣojo ní bàbá mi o. Ìjọba ńlá tó borí ipá alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ òrò, àwa ńlá tí sọ́tẹ̀ yé wọ́rí. Àràbàríbitì, àràbàríbitì, àrìbìrábàtà, olórí ogun bàbá mi owó kẹ̀mbẹ̀rẹ̀ bìjà. Alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ òrò, ọba ńlá tí rán ba níṣẹ́. Ẹgbẹ̀rún sókè ẹ̀yìn ẹnu ọ̀nà. Kí a gbẹ̀yìn sókè ẹ̀yìn lẹ̀kọ́ ayé, kí ọba ògo kí ó wọlé ta ní ọba ògo. Olúwa tí ó le, Olúwa tí ó le, Olúwa tí ó le, Olúwa tí ó le. Ọlọ́run Síónì, Ọlọ́run Síónì, Ọlọ́run Síónì, Ọlọ́run Síónì, Ọlọ́run Síónì, Ọlọ́run mẹ́rin alára pé màmá mi ni. Ó yá máa sọ pé Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Hey! Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn
jù bẹ́ẹ̀ yẹn lọ. We must be able to sing it more than that. Àbí kò sí omi ìyè ní. There is a living water. Àbọ̀ òmò omi ìyè I ní. have drank Sọ pé living mo mú water. mo yè. I have drank it and I A ó live. yè títí. Amen. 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 Àdúrà mẹ́ta lolúwa ní kí n sọ pé kẹ́ gbà. God said we should pray 3 prayer points. Àdúrà àkọ́kọ́ rèé. The first prayer point is this. Olúwa fi àjùlọ hàn èṣù lórí ọ̀rọ̀ mi. Lord, show supremacy over Satan concerning my case. Jẹ́ kí èṣù mọ̀ pé mo ní ọ. Let Satan know that I have you. Ẹ porúkọ Jésù ẹ Pray in the gbàdúrà. name of Jesus. Alágbára ńlá fi àjùlọ hàn èṣù lórí ọ̀rọ̀ mi. Jẹ́ kí èṣù mọ̀ pé mo ní ọ. Jẹ́ kó mọ̀ ní gbogbo ọ̀nà pé mo ní ọ. Let him know in every area that I have you. Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Amen. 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 Olúwa fún mi ní kọ́kọ́rọ́ ẹ̀rí Lord, give me the key of tí màá testimony fi jó láì rí lù. that I will dance without drum. Hallelujah. Amen. Kọ́kọ́rọ́ kí mo pè é. The key of testimony. Torí lánàá béèyàn bá gẹ̀ẹ́sì nínú mi kò lè kẹsẹ̀. Yesterday I was very happy. Natural joy ó yàtọ̀ sí pé àfọ́ọ̀sì mi jó. Natural joy is different from the force me to Ọ̀pọ̀ dance. yín kí mọ́mì má fojú sí mi lára ni jó tó ń jó. Many of you so that mommy will not look at Kì you. í That's ṣe why kó you are tọkàn dancing. ẹlòmíì wá. It's not that it comes from your Ṣùgbọ́n tí mind. tí à ń là kọjá bá ti di ẹ̀rí. But if what we are passing through has become testimony, Ìyanu tí ó ṣẹlẹ̀ á mú mi jó bí odi. Ayọ̀ tí ó ṣẹlẹ̀ tí màá fi jó bí àdìtì. Oṣù yìí tó parí bàbá yóò torí mi ṣẹlẹ̀. Kì í jó láì rí ìlú. Irú ìlú wo lẹ́ ń lù yìí? tí ó ṣẹlẹ̀ sáwọn mi jó bí odi ayọ̀ tí ó ṣẹlẹ̀ tí màá fi jó bí àdìtì oṣù yìí tó parí bàbá jẹ́ ó torí mi ṣẹlẹ̀ Kì í jó láì rí ìlú. kí n jó bí àdìtì Kì í jó láì rí ìlú. Kì í jó bí àdìtì. ìjọ láìrí kí n jó bí àdìtì Àwọn àwọn náà bá kọ̀ọ̀bù yìí. Kì í jó láì rí ìlú. Kì í jó bí àdìtì. ìjọ láìrí ìwọ kí n jó bí àdìtì Kì í jó láì rí ìlú. Kì í jó bí àdìtì. ìjọ láìrí ìwọ kí n jó bí àdìtì Kì í jó láì rí ìlú. Kì í jó bí àdìtì. ìjọ láìrí ìwọ kí n jó bí àdìtì. Amen. Kọ́kọ́rọ́ ẹ̀rí tó máa bí ijó láì rí ìlú. the key of testimony Ìpè méjì ọ̀dà ìfún ẹ. Ẹ Amen. pín orúkọ Jésù. God, in the name of Jesus. Olúwa fún mi ní kọ́kọ́rọ́ ẹ̀rí Lord, give me the key of lórí ohun tí testimony. ayé rò pé kò ní ṣeé ṣe fún mi. Upon what they think is Mo fẹ́ good and jó not láì rí ìlú. I want to Ẹ dance gba àdúrà together. lórúkọ Jésù. Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Amen. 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 Tí kì í bá ṣe wípé èèyàn bá gbà fọ́lọ́run pátápátá. If not, I are accepted for God totally. Hallelujah. Amen. Ó ti ń lọ 36 days tá a ti ń jó. It has been 36 days that we started Ó lè dancing. jó lásán o. Amen. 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 Ọ̀rọ̀ tírẹ́tì orò àṣẹ̀ṣẹ̀ tó gbọ́ láàárọ̀ ẹni wọn láti Sunday náà ti gbànà ìyá. Gbogbo ìhàlẹ̀ that they want to do the festival, it's as the Sunday that we just heard it this Ó dé morning. stage kan lọ́sàn-án mo ní He got to a stage in the afternoon. Mommy felt, Olúwa kí ló kàn báyìí. Lord, what was the next thing? Ó ní ṣé èṣù borí mi rí ni. He said that Satan never conquered God. Hallelujah. Amen. Ó ní ṣá máa wò. He said, just be looking. Àdúrà kan ṣoṣo tó kù tá a fẹ́ gbà rí. The only prayer point we are going to render Olúwa now. mo ti fi ijó àti ìyìn pọ́n ọ lé. Lord, I've honored you with my dances and praises. Olúwa fẹ̀rí pọ́n mi lé. Lord, use your smile to Mo honor ti fi me. ijó mi pọ́n ọ lé. I've used my dance to honor you. Àbí Mary ló fi pọ́n lé. Or is it mommy you have used it to honor? Ọlọ́run ìṣẹ̀dá mi. The God of my creator. Ẹlòmíì ò tiẹ̀ kí àpé kán fi ṣe yẹ̀yẹ́. There are some people did not even care about whether they are watching or they are mocking him or her.
I don't care. Èmi gan kò When kàn I mí. praise God, Tí èmi bá ń yan Ọlọ́run, kò sí tó kàn mí. I'm less concerned. Báyìí kí ni dùn nù wọn. Even they wonder what's making her Èèyàn kan happy. lòun wo praise yẹn títí ló sọ pé And some people say iyì they yóò want wá that ti praise. pọ̀ jù ẹgbọ́n Is sẹ́yìn it máa this praise pọ̀. is not too much? Is it always too much? Hallelujah. Amen. Olúwa èmi ti pọ́n ọ lé. Lord, I've honored you. Nípa ijó àti ìyìn mi. Through my dancing and my Nípa praising. kíkọrin ìyìn sí ọ gbogbo èyí tí ẹ By ti ń singing bá wa praises unto kọrin. you, all the people that have Nípa been kíkọrin ìyìn sí ọ. by praising you. Sísá wa kìkì ọpẹ́ yìí This our láti sister Kiki Àbújá Ọpẹ́. ló ti fi owó ẹ̀wọ̀ mọ́tò wá. She boarded the Tó vehicle wá bá wa yan Lord Ọlọ́run ní ọdún tó kọjá ó tún wá lọ́dún yìí. to praise God with all last year. Hallelujah. Amen. Hallelujah. Kò Amen. wá yẹ kó o wá lásán. Amen. O sì ní wá lásán. Amen. Ọlọ́run èmi ti fi jó mi pọ́n ọ Lord, lé. I've honored you with my Mo ti dance. fi yìn mi pọ́n ọ lé. I honor you with my Olúwa fi ẹ̀rí pọ́n èmi náà Lord, lé. honor me with your testimony. Jẹ́ kí n ní ẹ̀rí ńlá. have a big Ọlọ́run testimony. ìpàgọ́ àánú ẹ gbàdúrà. Your faith, pray. Fi ẹ̀rí pọ́n mi lé. Use your praises to honor Èmi me. ti fi jó mi pọ́n ọ lé ìwọ fẹ̀rí pọ́n èmi lé. I've used my dances to honor you. Honor me with your testimony, Lord. Olúwa fi ẹ̀rí pọ́n mi lé. Use your testimony to honor me, Lord. Fi ẹ̀rí pọ́n mi lé jẹ́ kẹ́nu mi ó gbọ̀rọ̀. Let me have testimony and honor me with so that I'll be able to Fún mi lákọ̀ọ́sẹ́ Olúwa fún mi lákọ̀ọ́sẹ́. be able to brag anywhere I go, Lord. Ẹ̀rí máa ń mú kéèyàn sakọ ìgbàlà. Testimony will make you to brag. In Ẹ̀rí tí wọ́n fi sakọ ìgbàlà. testimony that will Ìpè yọ̀ǹda ẹ̀. Ọlọ́run ìpàgọ́ àánú ọlọ́dọọdún ṣàánú fún mi kí n lẹ́rìí náà. covenant of every year. Give me testimony. Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Amen. Ọba tí ayé àti ọ̀run júbà. Prayer for love. Ipá gbogbo ẹ̀dá, agbára gbogbo ẹ̀dá, òjì kan wò kan pa ọ̀pá kan wò kan yè. Unquestionable God, marvelous God, beautiful King, Raikapoya Marubikindaya Kasaile Kapailia. Gbogbo ẹ̀rí ògo rẹ táyé dá dúró àánú yọ̀ǹda ẹ̀ fún ẹ. Amen. Ó jẹ́ ṣe àmì tó nítumọ̀. A resounding amen. Mo ní gbogbo ẹ̀rí ògo ẹ̀ táyé dá dúró àánú yọ̀ǹda ẹ̀ fún ẹ. Amen. Ìyípadà ńlá látòrí ìtẹ́ ìyọ́nú àánú Olódùmarè ó dé bá ayé gbogbo wa. Amen. Ẹ gbọ́ ohun tí mo tún gbọ́ létí mi. Ó ní ọmọ mi ìpàgọ́ yìí lọ́dún tó kọjá àwọn kan wọn tí ì ní tán fẹ́ ṣùgbọ́n lọ́dún yìí mo ṣe tún gbọ́ mo tún fún wọn ní dọ́bù. Amen. Ire dọ́bù ó yá gbà tiẹ̀. Àánú dọ́bù ó yá gbà tiẹ̀. Ráì kapọ́yà marumi kìndéèlì kapọ́yà marumi kasáìlì. Ẹni dá ọdún ọ̀run kò tẹ̀ mọ́lẹ̀. Amen. Ráì kapọ́yà masataìlì kapọ́ìlì. Ààbò àti agbára Ọlọ́run alààyè kó wà lórí wa. Amen. Olúwa bí a ti ń tẹ̀síwájú ní ìṣòro gbogbo ẹ̀dá ènìyàn tí ó wá bá wa yàn ojúmọ̀jò tì wọ́n. Amen. Ayé mọ̀jò tẹ̀rí ògo wa bá. Òkùnkùn mọ̀jò tẹ̀rí ògo wa bá. Ayọ̀ Kristi àti agbára rẹ̀ kó máa bá wa gbé. Ọlọ́run tó ti ń jẹ́rìí ara ẹ̀ látọdún 12 máa tẹ̀síwájú. Yóò sì dára fún wa. Bí o ti fara lélẹ̀ kó rí ẹni tá ń pè láàánú. Àní kó rí. Kó rí. Ẹ̀kántà kan ṣoṣo tó ò ní gbàgbé láéláé nínú àjọ̀dún ìpàgọ́ àánú ìlú ti máa nírìírí ẹ̀. Májẹ̀mú máa kọjú sí ọ léṣe lére. Ìpè adẹ̀tù ẹ lára. It shall be well with you. In the mighty name of Jesus, I prophesy. Amen. Amen. Amen in Jesus' name. Amen and amen. Amen. Ní agbára Ọlọ́run ní aago 11 By the grace of God, à ń tẹ̀síwájú nínú ìyìn sí Ọlọ́run we shall proceed in praise àti to God àdúrà. and prayer. Yóò sì dára fún wa. Amen. Jẹ́ kólúkúlùkù wa ká lọ fara lélẹ̀. Let's Àwa tá a bá dẹ̀ mọ́ ọmọ wa ká tọ́jú àwọn ọmọ wa. And if you are with your children, please take Lórúkọ care of Jésù them. èso ní pọ́n wa lójú o. Amen. God bless you. Amen. Oore ọ̀fẹ́ lápapọ̀. Grace in fellowship.
hallelujah àwọn aṣẹ́gun mẹ́ta sí ọlọ́run àtọ̀pọ̀lọpọ̀ ògo. Victorious hallelujah and glory. Glory, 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 glory. ní agbára ọlọ́run ní ọjọ́ sátidé a ó tún kó mọ ìbejì ń bì. By the grace of God on Saturday we shall christen twins here.